ǹlẹ́ o, mo tún kí yín káàbọ̀ sórí ètò Yorùbá lèmi fún ti ọ̀sẹ̀ yìí. Mo kí ọmọdé, mo kí àgbà, mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọ̀dọ́, mo kí ọ̀tọ̀kùlú ìlú, mo kí gbogbo ènìyàn. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò yín, ètò wa, ètò Yorùbá lèmi. Kí ẹ má sì gbàgbé láti darapọ̀ mọ́ wa kí a lè jọ máa jẹ ìgbádùn ètò Yorùbá lèmi. Orúkọ tèmi ò yípadà, Àdùnọlá lórúkọ tèmi. Ní orí ètò Yorùbá lèmi fún ti ọ̀sẹ̀ yìí, a ó máa sọ̀rọ̀ nípa orin ní ilẹ̀ Yorùbá. Orin jẹ́ ọ̀kan lára àwọn iṣẹ́ ọnà èyí tí a fi ohùn gbé jáde. Tí a bá sì ní kí a wò, a ó rí pé orin kó ipa ọ̀pọ̀lọpọ̀ nínú ayé àwa ẹ̀dá. A sì ní orin fún oríṣiríṣi àwọn nǹkan. A ní orin fún ayẹyẹ, a ní orin èébú, a ní orin àríyá, a ní orin ìkíni, a ní orin orílẹ̀ èyí tí a fi máa ń sọ nípa oríkì ibi tí ènìyàn ti ṣẹ̀ wá. A ní orin ọ̀tẹ̀, a sì tún ní orin èyí tí a fi ń gbé èròǹgbà ẹni jáde. Bákan náà a ní orin eré. Lónìí lórí ètò a máa sọ̀rọ̀ púpọ̀ lórí orin eré. Orin eré èyí ni orin tá a máa ń kọ nígbà tí a bá ń ṣe eré ìdárayá kan tàbí òmíràn, láti fi múnú ara wa dùn, láti fi rúra ẹni sókè, láti fi móríyá nígbà tí a bá ń ṣe àwọn eré ìdárayá ti ilẹ̀ Yorùbá. Àwọn orin wọ̀nyí a máa ń kọ nígbà tí a bá ń ṣeré, ṣùgbọ́n wọ́n máa ń ní ọgbọ́n nínú, ìmọ̀ àti ìmọ̀ràn láti fi kọ́ wa, bó tilẹ̀ jẹ́ wípé ìgbà eré ni a máa ń kọ wọ́n. Fún àpẹẹrẹ, a ó máa kọ lára àwọn orin eré nítorí pé wọ́n pọ̀ lọ bíbà, ṣùgbọ́n a ó máa kọ díẹ̀ lára àwọn orin eré wọ̀nyí. Nítorí náà ẹ jẹ́ kí a jọ kọ. Àkọ́kọ́ tí mo kọ́kọ́ kọ ni lábẹ́ igi òroǹbó. Tí ẹ bá rántí, ẹ jẹ́ kí a jọ kọ orin náà. Lábẹ́ igi òroǹbó, níbẹ̀ la gbé ń ṣeré wa, inú wa dùn, ara wa yá, lábẹ́ igi òroǹbó. Àwọn ọ̀rọ̀ inú orin náà nìwọ̀nyí. Lábẹ́ igi òroǹbó, níbẹ̀ la gbé ń ṣeré wa, inú wa dùn, ara wa yá, lábẹ́ igi òroǹbó. Èyí ni orin tí a máa ń kọ nígbà tí a bá wà ní abẹ́ igi tí a bá ń ṣe eré ìdárayá. Ẹlẹ́ẹ̀kejì tí wọ́n tún kọ fún wa lẹ́nìí, òun náà ni kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá. Torí náà ẹ jẹ́ ká tún jọ kọ èyí. Kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá? Kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá? Láyé tí mo wá, kàkà kí n jalè, kàkà kí n jalè, máa kúkú ṣẹrú. Kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá? Àwọn ọ̀rọ̀ inú orin náà nìwọ̀nyí. Kí ni wọ́n fi olè ṣe láyé tí mo wá? Kí ni wọ́n fi olè ṣe láyé tí mo wá? Láyé tí mo wá, kàkà kí n jalè, kàkà kí n jalè, máa kúkú ṣẹrú. Kí ni wọ́n fi olè ṣe láyé tí mo wá? Bí orin ṣe jẹ́ orin eré, ó ní ẹ̀kọ́ láti kọ́ wa wípé olè kò dára, nítorí pé tí wọ́n bá mú olè ní ayé ìjọ, wọ́n máa ń fi ẹ̀yìn rẹ̀ ti àgbá ni. Nítorí náà ni àwọn àgbà ṣe fi ẹ̀kọ́ sínú orin yìí wípé olè ò dára. Ẹlẹ́ẹ̀kẹta tí wọ́n máa kọ fún wa lórí ètò lónìí náà ni ọmọ tó mọ̀ ìyá rẹ̀ lójú. Nítorí náà ẹ jẹ́ ká tún jọ kọ èyí. Ọmọ tó mọ̀ ìyá rẹ̀ lójú o, òṣì yóò ta mọ̀nà pa. Ọmọ tó mọ̀ ìyá rẹ̀ lójú o, òṣì yóò ta mọ̀nà pa. Ìyá tó jìyà pọ̀ lórí rẹ̀, bàbá tó jìyà pọ̀ lórí rẹ̀. Ọmọ tó mọ̀ ìyá rẹ̀ lójú o, òṣì yóò ta mọ̀nà pa. Àwọn ọ̀rọ̀ inú orin náà nìwọ̀nyí. Ọmọ tó mọ̀ ìyá rẹ̀ lójú o, òṣì yóò ta mọ̀nà pa. Ìyá tó jìyà púpọ̀ lórí rẹ̀, bàbá tó jìyà púpọ̀ lórí rẹ̀. Ọmọ tó mọ̀ ìyá rẹ̀ lójú, òṣì yóò ta ọmọ náà pa. A ó rí wípé orin yìí kọ́ wa ní ẹ̀kọ́ láti bọ̀wọ̀ fún àwọn òbí wa, láti jẹ́ ọmọlúwàbí, wípé kí a má ṣe yájú sí àwọn òbí wa, kí a sì máa gbọ́ràn sí wọn lẹ́nu. Ẹlẹ́ẹ̀kẹrin tí wọ́n sì kọ fún wa lórí ètò lónìí, òun náà ni òjò ń rọ̀ ṣeré nínú ilé. Ṣé ẹ ò gbàgbé? Ó yẹ jẹ́ ká tún jọ kọ. Òjò ń rọ̀ ṣeré nínú ilé, má wọnú òjò kí aṣọ rẹ má bàa tutù, kí òtútù má bàa mú ẹ. Àwọn ọ̀rọ̀ inú orin náà nìwọ̀nyí. Òjò ń rọ̀ ṣeré nínú ilé, má wọnú òjò kí aṣọ rẹ má bàa tutù, kí òtútù má bàa mú ẹ.
orin jẹ́ orin eré lóòótọ́ ṣùgbọ́n tó kọ́ wa ní ẹ̀kọ́ wípé tí òjò bá ń rọ̀ kí a dúró sí inú ilé torí tá a bá wọnú òjò aṣọ wa tútù á sì máa mú wa. Torí náà a ò ní rí jù báyìí lọ lórí ètò Yorùbá Lèmi fún ti ọ̀sẹ̀ yìí. Ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ wa, láti máa fi fọ́nrán ìránṣẹ́ sí àwọn ẹlòmíràn àti láti máa fẹ́ràn rẹ̀ títí di ọ̀sẹ̀ tó ń bọ̀. Ire àti àlàáfíà kó máa jẹ́ tiwa ní gbogbo ìgbà. Èmi ni tí ń tòótọ́ Àdùnọlá Abọ́sẹ̀dé ọmọ Ṣókàn. Ó dàbọ̀.